glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa se eyin omo Olorun alaafia ni fun yin o tun ti ya ni owuro ni e tun je ka lo gba ase oro latinu wuli ka tun lo gba imokun imo ka lo gba oyikun oyi ka lo fi odun kun ogbon latinu wuli Olorun alaye kirin ajo wa ni ose yi ko tun le ba yori si rere e farabalẹ wole Olorun alaye ti nbe ni kale lati pa si oro sayi onipojipo eniyan ti yin ni ke ti mi igbagbo yin ko duro sansan ki Olorun ko le da wa lohun won wa gba ni adura e se ngbo wa se nwo wa pelu idinu ati ayo ati alafia gbogbo n ta fe ko di sise laye wa a di sise e ku kale e ti Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n bo won mi mo bi to wa to ti n gbo mi ikede ni eleyi mo gbadura ni oni ojo isegun ni gbogbo ibi ti ogun ti n ja o orun a dide asegun fun oloruko jesu amen gbogbo ona ti satani n gba to fi n pa o loju to fi n je o niya loni isegun re daju loruko jesu amen wa di asegun amen o ma dara fun o amen jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP Baba Sebi Oba lati jo Seed of Christ Golden Church Land of Reality ti olu ijo wa ni Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan ti awo gogo Abuja Apostle Doctor SMO Mustafa JP Baba Sebi Oba de o Baba Sebi Oba de o ayeraye Satan lati na wa gbara Abuja FC Seed of Christ 2021 Olorun alaye ti na mi mi ma jo bulabula ninu e apostle doctor SMO Mustafa JP baba sebi oba ilu Abuja ma mi titi ninu isoja lagbara layi papa korea ni ni fire bi ro lowo la to ke wa ogun kosi ninu aye e ti do pin no ma poverty stagnancy disappointment barrenness sickness failure gogo ogun lo ma se gogo ede ma ja parara e tu ya ya ma bo sori papa grand saint john paul to catholic parish so doju confederate house in kuba Expressway, Kubwa ilu Abuja, bere lati Monday 17, titi wa Friday May 21 odun yi, lago meri role lojo marun ototo, ise aga ti ise iyanu oju koju ma sele, daju daju iwo gangan le ri kan, Olorun to po to de ni agbara to le so un gbogbo ni oruko re ni mo gbadura gbogbo irin ajo ti otarin ni oju ala re lati da oduro loruko Jesu orun dana sun amen wa da segun amen Jesu oluwa wa amen e ka bo si abala ala e ba mi wo awon ala to wa nbe o la ala wi pe ohun ati abigbeyin ile awon lo si ibi kan ibi ti awon de nlo ko jina ṣugbọn awon rin ṣugbọn awon o de ibi ti awon nlo oh my god egbo itumo alayi o ni awon rin titi won o de ibi ti won lo irin ajo ogo won niyan ko se bi to jina ṣugbọn ota lo ma nso irin ajo kukuru di olojo pupo be gege lo sere si awon ma israeli irin ajo ogo jojo o di ogoji odun mo gbadura gbogbo agbara to ni eni debi ogo te lo loruko jesu orun asoda san amen eje lo gba awon ojo meta ke bi tako iru ogun be loruko jesu wa bori amen yes alamiran
Ola ala wipe ohun lo si family house ohun lati lo ba iyawo iya ohun ja stepmother ohun sugbon ohun ko ba iyawo iya ohun yen ohun wa bere si ni pariwo soro nita pe kilo de gan se ko fe ki ohun ma wa si ile baba ohun mo ni be ni awon to wa ni adugbo ati egbe le won ba dide won wa bere si ni be ohun wipe ko ohun ma binu wipe nkan ti eni yi se looto ko da sugbon ko ohun fi yede nu ko ohun ma binu be ni ohun taji alai jele ni ikan kan bo wa sele ni family house o ma je iyanje lati gbogbo eniyan o ri pe iyanje ni o sese ko ma je lati odo step mother o de ni je pe lati be na sugbon ona kona ti iyanje abi ibinu ba gbe dide lati le baba re lakoko yi o fi se osun o fi para ni o to ba lo ja lori e igbeyin re o dara ikilo ni ogun aye o ni bori e abi emiran o la la wipe ohun ati ore ohun jijo nlo si ibikan bi awon se nlo loju kan na ohun o kan ri ore ohun mo ni be ni ohun taji ala eleyi ore yen gagagaga to fi lala lo nba soro e te gbadu abo fun iru eni be e gbadu abo fun e so fun na ko na gbadu abo loruko Jesu ogun aye o ni bori wa amen yes o la la wipe ohun o dabi pe ohun ri opin aye ohun wa ri imole ni owo otun ati osi ilekun wa ni aarin re be ni ohun taji eyi ni ntoka si tin sele lowo oluwa tin kede ati ngbariwo e loto ati losi wipe dide omo eyan fere de won fi han pe ati sumo opin aye o ti e tin kuro ni ronle ale tin le ikilo ni o nso fun woli o nso fun awon omo olorun o nso fun gbogbo eyan pe o n fere de mo gbadura loruko this out de le se mi mo wa gbadura gbogbo e to n gbo mi bi iwo ba gbagbo gbogbo alagbara to goju oro to ju ala to ba ndi lati yo lenu loruko this wa bori e amen segun je ti re amen yesu oluwa wa amen ile ni mo wa mo go kiki olorun se ti oba Yesu alagbara nla eyin ni olohun ti o yi pada mo gbadura fun gbogbo eyan ni oruko re oruko to ni agbara gbogbo eni ba ngbo ko gbagbo gbogbo ide ti aye ba fi o si lone ani lone Jesu ju o sile amen ogun aye re wole amen Jesu oluwa wa amen opolopo ti aye fi sinu ide ona ti won gba fi sinu ide ko ye won mo ma so nipa awon ti aye ti pase omo won fi won sinu ide ama ko ni ye won pe awon gangan ni be ni wa lo mo sick omo sick ko iwo gangan na fe fi sinu ide pe won fe ko lo awon kan wa to ba ti ri pe won fe fogun ja won to ba ti ri pe eleda won le won se mu won ni e fi sile ti apa o ba ti ka igi e wa ise ti o awon eka e wa lo wa lo wa eka e lo eka re re ni awon omo re eso re iyawo re awon to sumo oko re iru awon eyan be lo sumo eniyan kene won ma nse won ri pe eleyi o se mu won lo ba awon omo e nigba ti ba ti ba awon omo e iwo na fi sinu ide iwo na fe gboguti iwo na fe fi ogun agbon ni gbe na fe fi baja ki se omo yen ohun si se osu ori omo yen lo nna le ohun si se osu ori oko lo nna le abori iyawo e lo nna le agba lowo e owo yen ade tan nigba to ba tan ara e aya o ye ko mo pe ke so omo yen na bajago iyawo aboko e iwo gangan ni won bajago tori re ni mo ti fe ro oro jade loni ki won na gbagbo tori pe nipa igbagbo ni iya mo gbe sele wa de bo kuro ni enu ogun na omo ti won gbede yen tori ti e olorun wa tu sile amen oniruru na awon ogun to ma fi ja awon omo yi oniruru ni won imiran o le ja isan won le gbe iwa kan emi kan wa kan gbe wo wa ma won mo igba bi ki so omo yen mo ni to ba ti di pe strange spirit wonu omo omo yen a ma se awon kan to strange wa ma wo pe kilo fa kilo sele ko le ye
to ba re te moju to ti kan yen ba dagba ninu aye di mo to mo yen ba dagba nkan yen na ma se kini a ma ba dagba iyen la ma npe ni ogun abani dagba ogun buruku ni ki de so mo yen na fe da lamu iwo na fe fi yo lenu won fe odebi to nlo ni won fe ki ni ajo re ko ya mo gbadua bi iwo ba gbagbo ogun to joko ti o to lo wo ni lo loruko Jesus ogun yen ma pare amen kan sele si olola kan o wa nu bibeli o ni agbara onipo koda soja ti le ni ogagun de ni ninu ogun sugbon bo ti je ogagun bi ologun to sibe sibe ke le fogun pe won papa wa omo e kan nipa tan pe won o se mu omo e na lo mu itan yen wa lowo Matthew ori kejo a wa bere ni ese karun yes nigbati Jesus wo Capernaum nigbati Jesus wo Capernaum balogun orun ko to wa yes o nbe o wa nbe Jesus o si wi pe oluwa oluwa omo odo mi ni arun egba nile yes ni irora pupo itan pe la arun egba mo ti so fun yin ri arun buruku ni ko ni le dowo gbe ko le dese gbe o kan ma duro bi adagun odo na ni won de le je oju Jesus lo ara to wa ro irora buruku ni yo ma kelosan ko ni je so lorun wahala ye po sumo lorun ko si hospital ti won gbede won owo nbe to fi toju e sugbon ko fun won ni alaafia ninu ile ko je ko mo ile lo le iwe won ro owo ati gbe lo si nursery and primary school won ro owo to ma fi lo si private university won ri owo ati mo travel lo si mu oba sugbon omo yen saisan ko se to le gba omo yen sile afi awon nikan ti won bi gbogbo eyi te ni run dojuko be mo pase loruko Jesus owo Olorun o ma wonu aye omo yen amen e ma e je ka mi yin ko ma ro lako lako tori pa awon kan ti won so yi won se pataki ninu idile idile gboro wa ni alaafia e gboro gbogun laye mo de gbadura ogun oni wole yen amen loruko Jesus ogun oni wole yen amen won gbe apon gbe eleyi won da si agbada e so mo pe to mo ba ti di wi pe won gbe kiri ti won wa di ye le omo to ba de bi won ye bayi ni owo wa won a tun san to ba se nkan ta se to wo ka won a tun kuro nbe won a tun gba bomiran lo ko si bi ti nkan ba nse eniyan eyan ma ngo ni ko si bi ti o ni teju bo ko si bi ti o ni wo ngba to gun ja ina njo lowo eniyan sare bo ni o se ni sare o ma sare igbala ara e loruko Jesu ogun ayo le bori e amen ninu o si sare kiri na lo wa gbo oto o wa gbo pe Jesu oluwa o si se ami ati ijanu o ba to wa o ko ka kinle ibi to ro de yi an lati ri okunrin to lo nlo ti se ami ati ijanu yi yes Jesu wi fun pe emi n bo wa mu larada ya e ba gbo Jesu o wo eh elejo kuna mo n bo wa mu larada eh mo n bo wa mu larada abe mo nkan ta nso ni yes balogun orun na dehun o wi pe oluwa oluwa emi ko ye ti iwo ba ti iwo e ba fi wa be orun le seri olorun ti pon yin le po e ma so pe n bo le mi ibi ti oro de bayi ohun ti mo nilo ni yes sugbon so kiki oro kan ni mo nilo en to gbo mi laaro yi to ba gbagbo kiki oro ti mo ran jade ni pe alaafia ko joba nu aye re amen ko joba nu aye omo re amen ko joba nu aye oko re amen ko joba nu aye omo re amen ko joba lori ise re amen omo ni won gbe ti ma yi igba ko ni problem bi se ko ni problem pelu yewo e but won gbe owo igba ti omo telo me bi ise ni sugbon ti ma yen omo ni yes a o si mu omo ojo mi larada aha eni ti wo labe ase se ni emi emi na nbe labe ase emi si ni omo ogun layin mi mo lawon soja to po mo wi fun enikan pe lo aha a si lo a lo ati fun enikeji pe wa o ma wa o obey the last order ni tin ba wona ma se bi mo se lo mo ogun ni won na lo mo ogun awon awon angeli re won be pelu re yes ati fun awon omo ojo mi pe se eye a si se eye a si se yes nigba ti Jesus gbo eh en lo sese ketala Jesus wi fun balogun orun na pe Jesus wa ko balogun orun na pe ma lo e ma lo bi iwo si ti gbagbo bo ti gbagbo to wi pe ti n ba ti so kiki ora ara omo na o emi na alase le mi oya ma lo bo ti wi yen gan na ara omo yen ti ya ke lo sele ati omo ojo re lara da ni wakati kan na wakati ti Jesus so gan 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 na la de mu omo odo na lara da ohun ni
bolo ne bibeli wi pe ise ti emi se ni eyin o se ati eto ga ju eti emi se ni eyin o se pelu o so fun awon apostle be the work I do yes I do and the greater one yes I do to ba ri be mo gbe ohun mi soke fun gbogbo to ba gbagbo gbogbo agbara igbeko ati emi buburu ti won fi yo omo re lenu bi won ba gbagbo ni oruko Jesu lone atu omo re sile amen atu yawo re sile amen atu oko re sile amen atu ise re sile amen bai tu sile amen bai tu sile amen bai tu sile amen bai tu sile amen Jesu oluwa wa amen itu sile ni gbogbo ose patapata be ni ni apata laaro yi itu sile ni ta pade nbe a jo gbadura ni ni soka be ni iyen nikan ko olu loyo be ni oni ma le gan gbogbo ose ma lagbara iru fa pe Friday be ni ninu ipade agbara lati se bi oba ni ola Wednesday be ni enikan wa ngbo mo oro jade bi iwo ni olorun alaye bi iwo ba gbagbo gbogbo agbara tin dide yo lenu loruko Jesu oya ko di asan amen ora lo gba amen gba ora amen Jesu oluwa wa amen engineer ja gbo eri ka to wonu adua ilo ja si ewi ewi oruko mi ni Mogisola wa lati adugbo so mi le afa ilu Ilesa mo dupe lowo Olorun se bi oba mo pe lowo Olorun ala se pe ise orupele wa Olorun tu sile tori pe o tu mi sile ninu ide asan ti ojo pipe ogo yi ti pe mo ti mi de so pe oye bayi ni mo ti na lori asan yi de je ti pe o lo bayi lati bi 2014 da asan yi ti bere sugbon tele tele won ma so pe won gbo baba se bi oba mi mo pe won gbo ninu radio eni kan ta jo ngole wa dapa oni mo mi e ma gbo baba se bi oba mo ni bo na ti o ninu radio mo lo da ma ma gbo gba ti mo de ti gbo adan ka gbo mi sile ma gba an gbadura sun mi e ma mo ti ma ti gba lorun ba ita ma gbadura tan mi e ma koko mu ki to ko lori bed gba to wa ya lo ka ma gbadura pe to ba loju ayo ko mu ke loju aye ko ma we sori to ma ti ti adura ni daji kele yen mo wa we si ori o fi gbadura gba ti o gba yen wa ku ose kan mi wa mo ti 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 wa mi wa le soro mo mi le dide mo mi le se kankan mo mo sa ti ba ti ni de bai are mi ni mo sa n gbadura wo Olorun wo ni ke n daju ayo mo ti daju ayo wo lo mi de toju ayo yi te ke bi wa ye se lo ko ma gba se mi se mo sa gbadura ni ojo ayo ye gangan gangan ojo Friday mo bi Saturday mi o le mi mi o le dide mo sa mo gele yan mo tun we sori mo fi gbadura tori mo se soru moju ni pelu ojuse Olorun kan to wa ba mi se soru ninu ile mo se soru yen moju ni mo ti wa gele mo wa we sori mo sa fi gbadura mo wa mura lo si bi ojo ayo re mo de mo se di ojo keji mo jade olojo keji bayi mo kan di pe gbo kan tu change na ni wa di pe rira na tu bere baba da ti pa ro pe awon bo nile sha won ni wo Olorun baba se baba ton bo nile sha mo ti fe lo si Ibadan mo ko ti sori ofe baba ba wa si ilu Ilesa je kin rogun baye ti ma fi lo si bi program yi to gun aye mi a fi se mo ti wa di ojo tu ojo Monday o ku tu se baba ma wa si Ilesa Monday yen mo wa le soro mo to le jade mo mo ti po bi se Olorun mo ni mommy e gbadura for me mi o tun le soro mo won ni kilo sole mo ni ko tu ye mi na ni won ni ki ma gbadura won tu wa sodo mo tu pray for me mo ti wa di tu se baba de mo ti wa ni kan ma pe won ni unique won wa pe won ni baba e gbadura won ni ki mo fe mo ni o fe ori ofe ti ma fi wa si program ti e fe si ni lesa yi pe mi na fe ba won ni ki ninu adura yi mo de mo ti ma ti wa nibe o pa yin ma se patapata won ni lagbara Olorun pe ori ofe lo ti mo to pe mo ti wa si bibe mo wa wa ni ta ti mo wa wa gbo yen se gbadura bo se ko ton do mi le dide that ese bayi sister le o wuwo o ta mi o sha to ko ma ni pe wo Olorun mo lo ni ki wa si program yi oni de so ejo si ma ja ninu aje mi ki wa do tete yen gbadura bi ati mi le gbadura o to ni pe mi le gbadura ninu program yi to ba so ko gbo mi oni ise mo lo ba mi da pa si to gbo ti wa mo sha n gbadura yen mo n gba mo de so ko ni to do gbo le si mo to wa le gba mi gan pe mo mi ejo ko mo ni mo fa bi yan ju ko dide na ko gbo le se mo sha n gbadura yen mo sha mo wa wa omi bottle water gan mo ra dani mo ti wa press bottle water yen mo se deliver ati pure water tele ra gan mo se deliver ko mo pure water yen mo da si ori mo da si ese gba ti mo da si ese wa di pe ese yen o se gbe die to gba ti mo lo de ti mo de ta ko gugu si mo to wa ta ku lo mo ni mi lo mo mo ni bi ni ma duro si mi lo le mo mo ni mi lo ni mi lo mo e ta wa ni mo to mo sa lo le mo wa da be si ese gba ti mo wa wo le ti mo ti wa su eyin bi bayi ma tun mi la la le ti ma ti o ma wo emi gan ti o yo mi mo ti gbo ti ko lo o wa mu omi ye mo wa bu
tinu ide ni mo wa da ti pe iwo ofa to wa nubi o ya jade bi oruko Jesus Christ mo para se mo ko ba se bi oba ni o ya jade mo fe so alaafia laye yi analale ni mo fe ki ogun yi ko tan mi o fe me nira mo mo sa da omu yen si mo wa di pe ara su mi mo su lati jeta yen ibe o ta mi mo ko ro mi mo e se no ro mi mo iwo le ri ko ma mi sare wa gba yi gba la re o Ayo fe gbo mi mo pa ni ase o ni kusuru isoro amen ayo fe gbo mi mo pa ni ase o ni kusuru gbese amen e ja ko ri ba mi la olorun olaye eh o mi so olorun olaye ma ja kusuru isoro ma je bi wa la pa ni fodo abayo mi olorun olaye o ya ba mi la Olorun alaye eh wo mi so Olorun alaye ma je ku sinu isoro ma je ki wa la kami o fodo abayo mi o Olorun alaye o ya fodo abayo mi o Olorun alaye o ya fodo abayo mi o Olorun alaye fodo abayo mi o eh Olorun alaye o ya o Abi jade ku oluya ha igbagbe o ya aduwa Osaison ki gbe oruko Jesu ibi ti mo ti saiso oluwa wo mi so o ya aduwa oluwa ibi ti mo ti saiso o ya wo mi so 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 Sabi, mi mi du bilaiso. Oya gba iwo so. Eh eh. Mo gbadura fun gbogbo eda to lanfani to ngbo mi lowo lowo. Loruko Jesu orun ma tu o sile. Ninu ide okoko ti aye de omo loruko Jesu orun tu o sile. Ada gbadura agba ti won fi de o togo togo loruko Jesu orun tu o sile. Ni oruko Jesu kisa agbara wa. Mama baba pariwo Oluwa. Tu mi di sile ninu ide aye. Ninu ide okoko aye aye tu mi sile sada dua. Oruko Jesu. Ninu ide o pariwo Oluwa tu mi sile ninu ide ti aye de mi mo togo togo ti o je ki ogo mi o jade Oluwa tu mi sile toda dua Oluwa Jesu Hola, tu sais. Hola, tu sais. Hola, tu sais. Hola, tu sais. Hola, tu sais.
tun mi sile emi ki sara agbo e lo tun mi sile lo tun mi sile emi ki sara agbo e lo tun mi sile mo gbadura loruko jesu nibi ti aye su omo orun lo ja nbe loruko jesu orun tu asile ninu ogada godu agba ti won ti omo togo togo loruko jesu ina ati ara oya ko jadan to ba le sami meje pelu ifosoke mama baba to n gbo mi loruko jesu orun ti tu asile amen loruko jesu gbogbo eyan enawo soke e pariwo oluwa gba me gbogbo ide ti nbe ni idile yi oluwa tu patapata e jadanu oya e gbadura oluwa jesu oluwa jesu oluwa jesu e me mi ma o oluwa gbogbo ide ti nbe ni ile yi oluwa ma ja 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 oluwa ja oluwa ja gbadura jesu oluwa wa e wi pe ta lo fe gbon mi gbe ta lo fe gbon mi gbe to wa di omo mi mole to wa di omo mi mole tabi to wa di aya mi mole ta le ni na oluwa ta lo fa o ya dua o jesu o pa jesu o pa jesu e me me ma o oluwa ta le ni na to n jo mo mi lana o pa jesu o pa ta lo fa so pe ise mi iyawo mi omo mi atemi papa ajade ko mi gbe ko o ya dua ma ko baba ya ko da bu je nda ro papa de de o ya won ko jesu ajade ko mi gbe ajade ko mi gbe ajade ko mi gbe ajade ko mi gbe oluwa wa ko ro gboro woro jade bi iwo ba gbagbo ni oruko jesu ati wa ti ile re atu ojura amen jesu oluwa wa amen agbara ti mo ni do ti ma fi bori ota mi kida isegun ti mo ni do ti ma fi boju ota mi je jesu oni se iyanu mo gbadura de oruko re gbogbo en to n gbo mi Lord, call this Ola, down alone. Down alone. Down alone. Down alone. Down alone. Why did that one drop? Why did that one drop? Why did that one drop? What drop? Yes, Uluawa. Don't you appear a boy and woman bad dressing? Oh, Lord, my lay the Koya. Why dare you all know? O ma tu o sile tomo tomo loruko Jesu. Amen. Adura re o gba. Amen. Jesu Oluwawa. Amen. Na ro ilagbara Olorun ma pade ni apata. Loruko Jesu mo gbadura gbogbo ide tin be laye re loruko Jesu orun ma jadanu amen to ba de bi dogo jokson yen so pon lo se bi oba won gbe o wa be o ma ni agbara laaro yi agbo mokanla la pari agbo mejila la ma wa soka to ba ti dago meta a pari niyan a de ma lo si oluloyo agbo meta ni to oluloyo ti bere a de pari ni agbo marun e ti mo pe lakoko awe bayi ago maun la n pari loruko jesu ore adayo amen wa de se bi oba amen mo ni wa se bi oba amen eyin abuja e ba mura nle lagbara olorun ni ojo monday a ma wole si abuja o de ma ni agbara gbogbo eyin ti e wa ni abuja e ma gbo mi bayi ibo la o ti pade papa ground lati ma pade ni saint john paul 2 ne Catholic Paris opposite Federal Housing ne Kubwa ibe lati ma pade gbogbo e te ba wa ni yanyan maraba AYA e te wa ni Kurundu e te wa ni Karo e te wa ni Masaka te wa ni One Mosland Village ne Ado e te wa ni area Kefiside now e te wa ni Gwarimpa e te wa ni Katampe Use Use 1 2 3
ẹ̀ẹ́tẹ̀ wà ní Kado Estate, ẹ̀ẹ́tẹ̀ wà ní Gẹ̀rìkí, Maitama, Asokoro, Jabi, Life Camp, Utako, Area 1-10, ẹja pàdé kájọ gbàdúrà, ẹ̀ẹ́tẹ̀ wà ní Karimu àti Airport Area, kájọ pàdé ká gbàdúrà, àdúrà ló ń gbà, agbára kì í gbà, àtẹ́tẹ̀ wà ní Lúgbé, ẹ̀ẹ́tẹ̀ wà ní Central Abuja gangan, ẹja pàdé ká gbàdúrà, ó máa ń lé Olúwa ló rán mi ní iṣẹ́ ńlá. Ẹ gbọ́ mi, gbogbo ẹ̀tẹ́ ń bẹ nínú ìdè, mo parí àṣẹ ní orúkọ Jésù, àtúnyí sílẹ̀, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó máa túnyí sílẹ̀, wà ń wọnú ògbó lọ, bẹ́ẹ̀ ni yóò rí, Jésù Olúwa wa. Kọ nọ́mbà ìsílẹ̀ fún ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè 070-4178-0219. Send the message sórí ilé 08082088888 lórúkọ Jésù ọ̀rọ̀ àdáyọ̀. Bọ́lọ̀ bá fi sí ọlọ́kàn láti sọ̀pọ́ọ̀tì prógrámù yìí láti ṣe okòwò fún iṣẹ́ ìránṣẹ́ yìí òfẹ́sẹ̀ ìdámẹ́wàá tàbí ọ̀rẹ́ kọ nọ́mbà ìsílẹ̀ 3032670285 Mustapha Solomon Moses ló bá gbé jáde ní Fourth Bank lórúkọ Jésù wàrí ànúgbà. Ẹ̀yin ọlọ́jọ́ ẹ̀bí òní àti èyí tẹ́ ń ṣe wedding anniversary mo gbàdúrà ní orúkọ Jésù ògo rẹ̀ á jáde, ìràwọ̀ rẹ̀ máa tàn, wàrí ànúgbà, ire àti àánú á tọ̀ lẹ́yìn, wàá dẹ̀ ṣe bí ọba, bẹ́ẹ̀ ni yóò rí. Tó bá lò bí àpẹẹrẹ ìgbàgbọ́ mo yà sí mọ́ ní orúkọ ti bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mọ́, ọ̀run kò yà sí mọ́, ó máa ṣe sí agbára, ó máa ṣe ìtúsílẹ̀, ó máa ṣe ìdáǹde, wàrí ànúgbà, wàrí ojú rere, iṣẹ́ yẹn máa bọ́ sí, ìrànlọ́wọ́ á dìde, ọ̀run á ràn ọ́ lọ́wọ́, ọlọ́run á connect ẹ, orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀run kò là kọjá, ìwà náwó agbára, jẹ́rìí ara rẹ, lórí forúkọ ọlá rẹ, Jésù Olúwa wa. Ó fi ìgbàgbọ́ wípé. Èmi gbọ́dọ̀ lẹ́ẹ̀rí kọ́. Tí a ò gbogbo Abuja, Apostle Doctor SMO Mustapha Jebi Baba Jebi Obade o. Baba Jebi Obade o, ayérayé ṣetán láti náwó agbára. Abuja FC ti for Christ 2021. Kí ló ń ṣe Ọlọ́run aláyè tí náà mímí máa ń jó bùràbùrà nínú ẹ̀. Apostle Doctor SMO Mustapha Jebi Baba Jebi Oba. Ìlú Abuja máa mi títì nínú ìsọjí alágbára ńlá yìí. Lápá Korea ní Divine ìrànlọ́wọ́ látòkè wá. Ogun kò sí kò sí nínú ayé ẹ̀ ti dópin. No more poverty, stagnancy, disappointment, barrenness, sickness, failure. Gbogbo ogun ló máa ṣe, gbogbo èdè máa já parara. Ẹ tún yẹ máa bọ̀ sórí Papa Grand, St. John Paul II Catholic Parish. Sojojúkọ Federal Housing Kubwa Expressway. Kubwa ìlú Abuja. Bẹ̀rẹ̀ láti Monday 17. Títí wọ Friday May 21 ọdún yìí. Mago mẹ́rin ìrọ̀lẹ́ lọ́jọ́ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Iṣẹ́ àga ti iṣẹ́ ìyanu ojúkojú máa ṣẹlẹ̀. Dájúdájú ìwọ gangan lẹ̀ rí kan. I speak as a prophet of God. I speak as a prophet of God.